Aláwọ̀ Adébáyọ̀, Adébáyọ̀ Àkàlà, nínú gbogbo ṣọ́. Àwọn ìkan pàtàkì nìyẹn. Gbogbo yìí mú kí pátápátá ó kíṣẹ̀ ní wọn. Ọ̀la bàbá fi lọ bá ń pa. Èrò orí ẹgbẹ́ fi wọ̀ sí òun. Ọmọ ló ń kí bàbá rẹ̀. Ọjọ́ pẹ̀lú orí ẹ̀. Kábíyèsí, èmi náà fẹ́ wọ́n ṣe. Wọ́n ní bàbá ti dé ní. Ọjọ́ pẹ̀lú orí ẹ̀ o. Imperial Majesty, showing love of Masha, on the King of Kikabiasi. Ọba John Ayapaju, Ayakabu, Allah Bataba, I Chief Kasali Olamiba, Yusuf, Abeselu Masha, Oki, I Chief Aweba, Allah. Àràbọ̀ olùṣẹ̀ṣẹ̀ ògbómọ̀ṣọ́lá káyọ̀dé ní kí dúpẹ́ òlẹ̀ ṣeúṣe. Ó ní kí kọ́ba ṣéwù Abdulsalam ẹlẹ́ṣẹ̀ mẹ́ta. Ó ní kí Aishim Sunday Adébọ́lá Ògúnbọ́lá. Alájà àwọn Ògbómọ̀ṣọ́ Aishim ẹsẹ̀ sọ̀sọ̀ lórí. Ààrẹ Ògbómọ̀ṣọ́ Ọba Joseph Ọládélé ààrẹ aláṣọ Ògbómọ̀ṣọ́ Aishim Mrs. Rebecca Olúwakẹ́mi Ògúndáre o. Ìyálóde ọmọ obìnrin yẹn o, ìyálóde ọmọ obìnrin, ọkì yìí. Àìsí Fadékìrò Òjò, ìkọ́lọ́mà gbogbo Mọ́ṣọ́lá. Àìsí ìlú Fọyẹ Alágbè, oníkọ̀ṣẹ́ gbogbo Mọ́ṣọ́. Chief John Sọ̀bọ̀wọlé. Sọ̀bọ̀wọlé, àbọ̀dà gbogbo Mọ́ṣọ́. Ó ní kí n bá dúpẹ́, mo lè ṣe iṣẹ́. Àìdó ó ṣe ń gbógun, bàjẹ́ ìdíje. Ìfòyà òsì gbọ́ngbọ́n gbọ́lá, wọn lọ́lọ́hùn lẹ́yìn mi.